ona wa ba ṣàlàyé ẹnu ẹ̀ la ilaha illallah 30,000 ti jó tán bó bá ṣàlàyé fún yàwó ẹ̀ 30,000 ma ti jó tán wọ́n sì ní 30,000 rí ṣe kò ju pé wọ́n bá ń pè bàbá olórí ibú ńlọ ona sì ṣàlàyé ẹnu ẹ̀ ló bá tán o ṣé 30,000 ya ó ti parí wọ́n tún ní kí n lọ wọ́wọ́ wá sí ọ̀yà ajá jókòó lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ wa ojú mi lọ láyé kò túmọ̀ sí pé ojú mi lọ lọ́rùn o ẹja jókòó wa jẹ́jẹ́ o 30,000 ó ní oúnjẹ tá a bá fi ra lé o ìwọ náà bá ṣe ra rẹ lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ ọgbàgbé nu lójú ara rẹ kò gbàgbé ìgbéǹdàkìyàmà ń bẹ ọ̀daràn burúkú rẹ ìwọ dáràn kọ́pọ̀ tó o bá láyà tó lè fi gbé dààmú wọn bá tẹrù bá ń bọ̀ gbogbo ẹni tó bá níbẹ̀rù Allah kò ní dáràn rárá gbogbo ẹni tó bá tún níbẹ̀rù Allah tó bá tiẹ̀ lọ dáràn yóò dá máa wọn bá nítorí pé a lórí ta lè fi rùyà nínú gbogbo gbèsè ayé wa ọ̀pọ̀lọpọ̀ náà ń kọ́ ìbájọ́ gba yàrá ni wọ́n gba yàrá lèmi gbà iwájú yàrá mi tèmi ni iwájú yàrá tiẹ̀ náà ni kí ló dé tó fi jẹ́ pé iwájú yàrá tèmi lẹ́ ń gbé stóòfù sí èmi ni kéèfì kọ́ máa sọ símú tèmi kọ́ máa sọ símú àwọn ọmọ tèmi èsè gbé síwájú yàrá tiẹ̀ arabo sínú ni ẹ o olú ẹlẹ́dàá wọ ọ̀fẹ́ o ọmọ yín fẹ́ yàgbẹ́ iwájú ilé tiwa lẹ́gbẹ̀ẹ́ pọtí ọmọ yín sí iwájú yàrá tiwa lọmọ yín ó ti máa yàgbẹ́ àwa ni ká máa fi mú kásò òórùn abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀ so ara àbòsí nìyẹn olú ẹlẹ́dàá wọ ọ̀fẹ́ onílé rẹ ẹni tó múlé tí ọ náà nílé tiẹ̀ kí ló dé nígbà tó fẹ́ gbé mọ́tò rẹ dúró tó gbé dúró níwájú ilé tiẹ̀ iwájú ilé ẹlòmíì ló ń gbé dúró sí kí ló dé àbòsí ni wọ́n ń pè léyìn àbòsí ni wọ́n ń pè léyìn iwájú ilé rẹ ni kò páàkì sí lẹ́yìn náà kẹ́ ẹ máa fara pọ́n ògiri kó tó di pé wọlé àbúrò wa díwájú ilé tiwọn àbòsí ni wọ́n ń pè léyìn Islam wa ọ̀fà